ilẹ̀kùn kan tì mọ́ bí nílẹ̀ yóò ire kó wá. Òjò kíra gbígbóná kó dẹ̀ wá lọ́rùn o. Má jẹ́ àríbí nílẹ̀ yóò ire kó wá. Àwa lọ́bọ ìwó lódò ọba o, ọmọ àtẹnigbọ̀lá ọmọ àtẹnigbọ̀rẹ̀ nílé òdìdẹ. Àwa lọ́mọ ọba tó lùgbẹ́rì o, ire kó wá nílẹ̀ yìí o. Olórí, èmi ló dé, tẹ́lifí kan wá jáde ṣàjọyọ̀. Bẹ́ẹ̀ ni, èmi mo pè é. Ṣé yóò rí pé àwọn ẹlẹ́sìn kiri yó wọ́n tún ti wọnú ìlú wa ẹ̀ wá ni? Àwọn àgbà sì bọ̀ wọ́n pòwe pé pásá ò fura, pásá jáná, ajá ò fura, ajá dìn. Onílé tí ò bá fura, olè ní ó kó. Kó tó wá rí bẹ́ẹ̀, kó o sápétékù, wọnú gbèsè fún. Kó o wá sí wọn bọ́sẹ̀ sí oṣooju, kó o bá ṣe pa kúkúrú, kó o máa pa gígùn, kó o máa pàgbánú wọn, ó dọ̀wẹ́. Ṣé ẹ wá lẹ́yìn méjèèjì? Kẹ́ ẹ wá wọnú wọn lọ, ara tó bá ti wùn yín, nǹkan tó bá ti wùn yín, ní kẹ́ fi wọ́n dá, ní kẹ́ fi wọ́n rọ. Ó ti di ṣíṣe. Iṣẹ́ bàbá pẹ́ ni ẹnìkan ò pẹ́ṣẹ́, ó yà wá wà lọ. Ẹ̀yin ẹlẹ́sìn kiri yó, a ṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ nínú ìlú yìí. Ẹ gbà. Ẹ̀rọ ń ṣe pé wọ́n lẹ ní wá. Bẹ́ẹ̀ ni Jọ́ọ̀nù, àwọn onílẹ̀ ọtí ọ̀lẹ́yìn ọ̀ní sí lásán òní kùkùrù báwọn jíjọ ẹlẹ́yà. Mo pè ó torí àwọn arákùnrin àti arábìnrin lọ́wọ́ àìní. Wọ́n ní àwọn náà onígbàgbọ́ bíi irú wọn náà wá wò ó, mo wò lọ mo wò bọ̀ pé kò fún nígbàgbọ́ tá a ní nínú ìgbà bí ìṣẹ̀lẹ̀. Nígbà tí wọ́n máa sọ̀rọ̀ lọ tí wọ́n sọ̀rọ̀ bọ̀, wọ́n ní kò síbi táwọn fẹ́ fún mi pamọ́ sí. Ó yẹ̀rù jẹ́ kí n ránṣẹ́ pè ọ́ pé kó dákun kó bá ìwọ̀n lọ́wọ́ náà lè fún mi pamọ́ sí. Ojú bẹ́ẹ̀ lọ ètò mo fi yọ náà. Ẹ ṣeun bàbá, bàdá John, àti ìlú Èkó àwa ti wá. So a ṣẹ̀ gba pásítọ̀ tuntun kan. So pásítọ̀ ló pa á láṣẹ. Ló ní pé ká wá jíìn rere nínú ìlú tá a mọ̀, ìyẹn ìlú tá a wà yìí. Káì! Wọ́n mọ́dé ìkéwé. Ìlú támọ̀ ló fẹ́ ló pè ló fi dà lálẹ́ gàràgà báwọn. Ìlú yìí gangan ẹ mọ̀ òkú ẹ kó èèmọ̀ lukutu pẹ́bẹ́ orúkọ ìlú inú. Ìlú yìí gangan náà pè ní ìlú támọ̀ ìlú àbàmì. Bàbá, pásítọ̀ wọn ò sọ fún wọn pé ní ìlú àbàmì láti fẹ́ wá ṣe ìrere. Bẹ́ẹ̀ni, ṣe rí ìlú tá a wà yìí, òun náà pè ní ìlú támọ̀ ìlú àbàmì. Bẹ́ẹ̀ni, tí àwọn pásítọ̀ yín tí wọ́n bá sọ fún yín pé ìlú àbàmì lẹ́ ń bọ̀, ẹ ní fẹ́ wà. Torí ẹ̀ gbogbo ohun tí ẹ bá máa ṣe pátápátá nínú ìlú yìí, ẹ gbọ́dọ̀ rí dájú pé ẹ ti gbàgbọ́ bọ̀. Nítorí pé Bíbélì wípé tí ìwọ bá ní ìgbàgbọ́ bí oró mustadi, ìwọ yóò pàṣẹ fún òkè kó ṣídìí, òkè yóò sì ṣídìí. Bàdá John, ẹ ṣeun. Àwa náà kéré nínú àdúrà. Bá a ṣe ń gbà lóru là ń gbà lọ́sàn, bẹ́ẹ̀ náà là ń gbà láṣẹ. Ẹ ṣe ìdúná ṣebí ẹ̀yin mẹ́ta lẹ wá sínú ìlú. Ẹ̀gbọ́n yín nǹkan. Bẹ́ẹ̀ ni bàbá, wọ́n ń bọ̀, wọ́n lọ ra nǹkan. Jọ́ọ̀nù, kókó ọ̀rọ̀ tẹ́mi ọ̀bọ̀ sọ tó ṣe kókó tó dì mú ni wípé àwọn arákùnrin àti arábìnrin kì wọ́n ń lọ dáadáa. Ẹ má gbèsè, ẹ má ta sí àgẹ̀rẹ̀. Tán bá ní iná ń jó lórí omi, ẹ béèrè bàbá ńlá bàbá ikú bàbá ńlá bàbá ńlá ẹ tí ò lọ kú léwu ẹ. Iṣẹ́ dọwọ́ rẹ Jọ́ọ̀nù. Kókó ọ̀rọ̀ náà ni. Ó jẹ́ lórí ìgbà tí wọ́n ti gbọ́ yẹn. Ṣé ń gbọ́ mi? Àlàfẹ́ mi. Kókó inú ọ̀rọ̀ náà ni wọ́n ti gbọ́ yẹn. Ẹ ṣeun bàbá. Jọ́ọ̀nù, pẹ̀lú bí n bá ń pè ọ́, ọmọ ń dá mi lóhùn. Bàbá àti ìyá tó bí ọ lọ́mọ, wọ́n bí ọ, òun náà dẹ̀ fún wa. Àwọn alálẹ̀ ojú ẹ̀. Ìgbésẹ̀ rẹ ò ní báráyé mú. Ẹ náà tẹ̀síwájú. Yóò dá fún ọ. Ọmọ ṣe o. Àwọn ọmọdé ìkéwé ìlú táwọn náà àwọn tó nífọ̀n gan tó lè kánná gan wọ́n rárí wọ́n ò fara rí lọ
ẹ̀yin kan pàṣíwìn ni bíi kúlíkúlí tí ọ̀lẹ́ran nù yìí ẹ̀yin náà ń bọ̀ ilé ẹ̀fẹ́ wọnú ilé ìtàmù ìlú yìí ìlú àbàmì lẹ́fẹ́ wọ̀. dá aláàrú tó ń jẹ búrẹ́dì ni àwọn orí ẹ̀ ló ń jẹ tí ọmọ yóò jọ sojú wa. bọ́ọ̀lù ní ibà kí wọ́n ṣe ń bà nùgbò yìí. ilé tá à ń gbélé. ilé yìí báwo nùgbò yìí nílé yìí. bọ́ọ̀ mo dé ibà tí gbogbo igi púpọ̀ wáyé nùgbò yìí lọ́dún ọ̀nà. mi nífẹ̀ẹ́ yín mọ ẹjọ́ mi máa ń mi ẹjọ́. mi ìjẹ́ mi ò pa mi bọ́ọ̀ mo dé nùgbò yìí. mi ìjẹ́ ẹjọ́ mi ìjẹ́ ọmọ àbúrò mi kọ́ ẹyọ máa dárí wọn kílódé wà kan tó sọnù kiri tó bá délé tán ẹ wà lójú rí wo ó tí ì rí kankan. ayé mi o. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Màá fẹ́ kí ẹ bá mi wo apá àlàáfíà yín, ẹ máa rí pé ojú tuntun kan ti wà níbẹ̀, àwọn mẹ́ta. Sista Deborah. Pastor. Brother Fẹ́mi àti Brother Báyọ̀, àwọn ará àjọ wa lélẹ̀. Màá fẹ́ jẹ́ kí a dìde sórí ẹsẹ̀ wa, ká gbàdúrà fún àwọn ìránṣẹ́ yìí, wípé gbogbo nǹkan tí wọ́n wá sí inú ìlú wa wá ṣe, kí wọ́n kó já sáyọ̀, kí wọ́n ró mú bọ̀, kán lè dé inú ìlú wọn lọ sọ wípé inú ìlú tá mọ̀ ìlú abàmì. Pásítọ̀ bẹ́ẹ̀ sọ pé ìlú abàmì ó bà mí lẹ́rù. Brother Fẹ́mi, ẹ má jẹ́ kí àyà yín já. Ìlú wa lélẹ̀, a gbọ́dọ̀ gbé lárugẹ. A gbọ́dọ̀ sọ wípé torí pé orúkọ kan ti rò ó ká wá sọ pé mọ́mọ́. Wọ́n ní ìlú abínibí kì í ṣì. Ẹ jọ̀ọ́ yẹ ká bọ́ síwájú. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a dìde sí orí ẹsẹ̀ ká gbàdúrà fún àwọn tí wọ́n wà lórí ìpínlẹ̀ wọn. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa a wá sí iwájú rẹ lénìí, gbọ́ àdúrà wa. Èròǹgbà wa Olúwa ní ti dáadáa Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ. Gbọ́ àdúrà wa Jésù, Olúwa jẹ́ kó rún mú bọ̀. Má jẹ́ kó kú sọ́nà bí èéfín. Olúwa má jẹ́ kó kú sọ́nà bí èéfín. Má jẹ́ kó ṣìṣe. Má jẹ́ kó fẹsẹ̀ kọ́, kí wọ́n dé inú ìlú wọn ní ayọ̀ àti àlàáfíà, kó má forí rìn, ní orúkọ Jésù ní àgbàdúrà. Sister Deborah, Brother Fẹ́mi, ẹ jọ̀ọ́, Brother Báyọ̀ ńkọ́? Mo fẹ́ distract attention yín ni, mo bí tó lọ. Mo kàn lájú mi ní mi ìbáwọn lẹ́gbẹ̀ẹ́ mi. Nǹkan tí mò ń sọ lélẹ́yìí o, nígbà inú ìlú wa yìí, ẹ ní láti wà very very careful. Èyí wà lẹ́gbẹ̀ẹ́ yín, báwo lè ṣe ní ó yẹ kí ẹ kọ́ṣọ́ wọn náà. Ìlọ́bí tó lọ sí lọ́pọ̀ Gbogbo ibikíbi tí ó gbà ó kí Brother Báyọ̀ lọ. Mo gbàdúrà kí Ọlọ́run kó ṣọ́ wọn. Ọlọ́run máa ṣọ́ wọn. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, ṣọ́ wa ní èní, ṣọ́ àwọn ọmọ rẹ lẹ́ni, jẹ́ ká ró mú bọ̀, má jẹ́ ká ṣe lásán. Ilẹ̀ yìí ò ìrèkó wá, má jẹ́ àríbì nílẹ̀ yìí ò ìrèkó wá o, ilẹ̀kùn kò tì mọ́ bí nílẹ̀ yìí ò ìrèkó wá, òjò kíra gbígbóná kó dẹ̀ wá lọ́rùn o. Tẹ́nigbọ̀rẹ̀ nílé Òjídẹrẹ́, àwa lọ́mọ ọba tó lùgbẹ́rì o, ìrèkó wa nílẹ̀ yìí o. Má ṣe àríbì nílẹ̀ yìí o, ìrèkó wa o. Àwa ọmọ ará ìlú kẹ́mọ́ o, ìrèkó wa. Ọba àyà kí ló dé kò tì mọ́ bí nílẹ̀ yìí o.